àwọ̀ erin ni ẹ máa tẹ̀sùn àwọ̀ erin ni ẹ máa tẹ̀sùn ọ̀rọ̀ tí mò ń gbọ́ ni kẹ́ ẹ má débẹ̀ mọ́ kẹ́ ẹ má débẹ̀ mọ́. lórí fídíò tèmi mo wá kọ̀yàn lábùkù ni o ṣùgbọ́n kí n tó fi àlìgétọ̀ kọ̀yàn máa púrúfù wọn ṣe ẹ jẹ́ kájọ kọ́kọ́ wo fídíò yìí ná. owó ni èèyàn fi máa ń bùgà. ṣé mo pàdé tí mo sọ pa pìrìsẹ́ńtà Abẹ́òkúta nìyẹn. pìrìsẹ́ńtà Ìbàdàn wọ́n brand ara wọn ju Abẹ́òkúta lọ. ẹgbẹ́ yẹn ni mi gbà ẹ má da nǹkan lẹ̀ o. ṣe bẹ́ẹ̀ mi mò ń sọ fún yín. ká má da nǹkan lẹ̀ èwo ni pìrìsẹ́ńtà Ìbàdàn wọ́n brand ara wọn ju Abẹ́òkúta lọ lọ́nà wo. àwọn pìrìsẹ́ńtà Ìbàdàn wọ́n já. ẹja kútùkùtù káre ẹyin gọgọ ra àjàsà lọ́rọ̀ kan ṣá ẹni wákò ẹni gbáǹs ẹni ṣókò ẹni bọ́nú jíjà ẹja iṣẹ́ máa já kúlúkúlú tó yẹ kó o máa sọ kátikàti lórí ètò kàṣínàtì kátikàti lórí ètò kàṣínàtì alágbàkú ọkùnrin láti Ìbàdàn èdè orúkọ kẹ o olóṣì ó máa dáràn ní ìjánu a mọ̀ pé a ti máa yìnbọn fún ẹ àti òtòbá àwọn méjèèjì ayé jọ ń ṣe o. káàsì tó wà lọ́dọ̀ ẹ̀ ṣé kò ní pákéjì ló dọ́dọ̀ ẹ̀ ní. láyé ẹ má dánwò mọ́ láyé yẹn ẹ má dánwò mọ́ ẹ̀gbọ́n. wọ́n nóyún léyìn ni àbọ̀ gbóyún yín fò fẹ́ǹsì wọ́n kùn yín lórun ni àbáwọn àjọ̀nù fíńgà yín. wọ́n fàtẹ́gùn sí ní wò ó fúrọ̀ ni abẹ́ gbádùn tán abálàfíà yín pọ̀ jù abo di fíàfíà. èèyàn lá ọpọlọ kékeré wọ́n nára wọ́n rí bàǹbà wọ́n yọkùn wọ́n ṣe gbogbo ẹ̀. ibi ọpọlọ nìkan lọ́lọ́run ti ṣàhùn sí wọn àti ohun tá a fi ń jọmọ ọkùnrin ẹ má dánwò mọ́ o Abẹ́òkúta òkèrè o Ìbàdàn dá o àwọn èèyàn tó ń ṣe dáadáa ń bàdàn ọ̀pọ̀ gan-an láyé rẹ̀ má dánwò mọ́ ọkùnrin láyé rẹ̀ má dánwò mọ́ o ẹgbàrán ń pè bí o wọn ń káàṣì cruise lẹ́gbàá wípé ẹ jẹ́ ká máa jà ẹ jẹ́ máa jàjà gbàgbós lórí íńtánẹ́ẹ̀tì ẹ lè mọ èbúbú o ṣùgbọ́n ìjìnlẹ̀ ọ̀rọ̀ general nù ìjìnlẹ̀ ọ̀rọ̀ ẹgbà ló ń gbé o ẹ bá lálẹ́ o ẹ má dogun dọ̀tẹ́lẹ̀ lágbolé ọ̀rọ̀ o èmi kò gbádùn tán bí ká sọ̀rọ̀ gíní mo ṣẹ̀pọ̀ ni o. àwa gbé yín wá pọ́kàsì àbí búrọ́kàsì ló ń pè ẹ wá máa sọ jábà wá bí ẹ̀dá tún wá kó tún wá dánrú ẹ̀ wò ajá dìde ìdí rẹ̀ tán lẹ̀. cms ẹ bá ń kọ́ ti kìíní yẹn ilé mu wa. anybody tó bá tún advice mi lórí correct English. ó yìí tó gbóná wá. ẹ̀yin ọ̀run ẹ gbọ́ ara máa pa ẹnìyẹn ni. ọ̀dà olóòtú owó ló ní kò ló kọ́ mi. owó ni èèyàn fi máa ń bùgà. àwọn pìrìsẹ́ńtà Ìbàdàn wọ́n já. àwọn aláìníṣẹ́ lápá wọn ò fẹ́ ṣiṣẹ́ wọ́n fẹ́ jẹun. Abẹ́òkúta ò já. àwọn olè. má ti bí àyìn rẹ̀ ẹ mọ̀ rìn kẹ́ mọ́wọ́ ẹ̀gbẹ́.